obìnrin wà. bẹ́ẹ̀ni. bó o ní a lè mọ òkóbó ọkùnrin bó a lè mọ òkóbó obìnrin. Ó wà scarce láti mọ̀ ṣùgbọ́n ó wà tóbìnrin wà tóbìnrin yẹn nǹkan tó máa sábà ń pè ní lákèbótó kò ní ní ojú abẹ́ òkóbó obìnrin nìyẹn. Òkóbó okó ọ̀nì ṣiṣẹ́ ó máa wà ń bẹ̀. ó máa wà ń bẹ̀ ọ̀nà méjì lòkóbó tí ó bá mú láti òde ọ̀run wá ìyẹn kì í ní àtúnṣe bí ó ṣe bá kú ni. bó bá jẹ́ ojú abẹ́ náà kò ní látúnṣe bọ̀ tí ó bá jẹ́ pé wọ́n fi ṣe ìyàwó ẹ̀ lè mú kókó ẹ̀ má ṣiṣẹ́ tó bá lọ dó lùmí obìnrin mi àmú tó bá jẹ́ alágbára àbàké ọdún tó fi ṣàtàtàtà àbà tójú ẹ̀. tó bá fẹ́ lò fóun kọ́. kò ní lò kò ní lò tó bá lò fún ìyàwó. èmi ilẹ̀ tó wà náà á jẹ́ kó lè lẹ́dọ̀ wá lọ sẹ́dọ̀ obìnrin mi kò ní ṣiṣẹ́ ìyẹn ń ṣe òkóbó tí obìnrin ó wà dáadáa wọ́n máa ń tí òbò obìnrin bẹ́ẹ̀ ni wọ́n fàgádágodo ń tì oríṣi mo ti nígbà tá a wà ní wòlé èwe mo ti ṣe. ẹ ti bá yàn ti abẹ́ obìnrin. ó ti o láti tú àwọn tó ń tu ẹ farabalẹ̀ o tó ń tu abẹ́ ẹ̀ ni mo sọ yìí o. ẹ̀yin bá wọn tú. ẹ bá wọn tú tẹrísì tó ṣẹlẹ̀ ni pé ṣọ́ọ̀ṣì náà gbé wọn wá àdúrà náà gbà wọ́n gbà wẹ̀ títí ṣùgbọ́n èmi wá sọ fún wọn pé torí pé mo àgádágodo yẹn ẹ tó bá dẹ̀ ti mọ̀ àmọ́ ìwọ ẹ̀ oníṣàwòrò onú pẹ̀lú ẹ̀ ṣe mo ṣàwòrò tó bá tilẹ̀kùn àti gbé ni ó mọ ìgbín kékeré tó ń pè ní ṣàwòrò tí ó ti yẹn sí òun máa ń tilẹ̀kùn tí ẹ ní so mo bá wọn ṣe ìkan tí mo ṣe láàtò fẹ́ yí mi lọ́wọ́ ìyẹn ìyàwó babaláwo ni wàá kọ babaláwo yẹn sílẹ̀ babaláwo yẹn wá ti ó ti so kì í dẹ̀ ṣe mo gbaṣẹ́ yẹn gbogbo iṣẹ́ tó ṣẹlẹ̀ kì í wá direct àwọn ọkọ̀ tó bá ṣe wọ́n ti gbó ọ̀ràn máa gbé wá bá mi tí mo ṣe yẹn fẹ́ yí mi lọ́wọ́ wọn lọ gbé fákalẹ̀ ní ìlú tí mo lọ ṣe evangelist oríṣi ẹbọ náà gbélé mi lórí pé mo tú létà ni o ìgbà tí ọmọ ẹ̀kú láàárọ̀ tíyàwó ẹ̀kú lọ́sàn-án wọ́n ní kó wá máa bẹ̀mí mí ìdẹ̀ sá nǹkan sí pé nǹkan tó ń sa àwọn ọmọ òun ló mú àtìyàwó òun. ìyẹn babaláwo. bẹ́ẹ̀ ni. o fẹ́ jà padà. ọ̀fẹ́ ló ṣe mọ̀ kó mo ti tú ẹran ẹ̀ tí ó ti yé sìn ó wà wọ́n kì í dáadáa. báwo la ṣe máa mọ̀ pọ́ ti abẹ́ obìnrin. Obìnrin ló máa mọ obìnrin mi tí ò ní jẹ́ lákìrìbọdọ kò ní sọ fún yín wọ́n wà ní ṣọ́ọ̀ṣì nígbà tó bá ṣe márẹ́jì fún wọn tán born again ládàá ẹgbẹ́ káàkiri bọ̀ tí ò ní rí bẹ́ẹ̀. Ó wà náà ṣọ́ọ̀ṣì náà nìkan òkóbó mo ti rélé ìtàn wá sẹ́dọ̀ mi mo wá bèèrè lọ́wọ́ pé ṣé láti onítọ̀run ni mo ní mi lè ṣe tí ó bá gbowó lọ́wọ́ ẹ̀ mo tàn ẹ́ ni lórí pé ńgbà tí wọ́n ṣe ìyàwó ẹ̀ ló wá tí wọ́n ṣe wedding wọn ò gbọ́dọ̀ súnmọ́ ara wọn ó gbà tó bá ṣe wedding tán tí lágbájá òun rọ ni o ó tẹ̀sùn ní kinní kankan lọ́wọ́ mo wá mo ní kò sàtúnṣe. dádì wọn ti abẹ́ obìnrin yàtọ̀ sí lákìrìbòtò lákìrìbòtò yẹn látọ̀run wà ní. lákìrìbòtò ẹ̀ ní obìnrin tó ti abẹ́ ṣé. lákìrìbòtò náà ló máa da tó bá ti tì í kò ní lójú abẹ́ á dìkọ̀ báyìí kò ń ṣe pé kí wọ́n fi sí kódà yẹn pé kò wọ kò tẹ̀ ní ojú rárá á síìlì padà ni ó dàbí lákìrìbòtò náà ni. bọ̀ tó bá tábà yẹn pé wọ́n bá ti tiẹ̀ ọ̀nà àbáyọ wà. wọn ọ̀nà àbáyọ máa ń yọ tó bá mú okó wọn ṣe gbogbo ọ̀nà àbáyọ máa ń wà. ṣùgbọ́n tó gbé alátọ̀run bí ó ní. irọ́ ni ìlú àwọn máa nìkan máa lóun máa ṣe irọ́ ló pa kò sàtúnṣe inú ẹ̀ tó bá jẹ́ láti òdi ọ̀run ló ti yàn wá wọ́n ti mú ọ̀kan ọba mi gbà kan láti òdi obìnrin ẹ̀ ó pọ́n báyìí ó dẹ̀ dé ó ti kéré ló ṣàlàyé ẹ̀ lè mọ̀ pé bọ́n ṣe bí òun nìyẹn. àti kò lójú awẹ́. kò ní bẹ́ẹ̀ ni tẹ́ bá ní báyìí ẹ máa pé obìnrin ni